Nire, nire, nira tí ikú ọlọ́dọọdọ. Mo ní nire, nire, nira tí ikú abiyamọ tòótọ́. Èní ló pọ́dún karùndínlọ́gbọ̀n tí Isaac Ọlágòkè Akíntúndé ti filé ayé sílẹ̀ lọ. Abiyamọ tòótọ́ máa gbọ́run sọ̀run rẹ̀. Isaac Ọlágòkè ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Ìbàdàn májà tó ṣe títí tó ìkáwá wájú lẹ́rù o. Àròlú owó ọmọ rẹ́gùn kékeré sì máa délé ọkọ. Ìbàdàn mèsì ọ̀rọ̀ ẹ̀gọ̀. Òlé ọmọ Olofa mọ́jọ lálọ́mí ọmọ bísújó kọ. Ọmọ pínre láàrẹ búure ìkọ́ gbọ́dọ̀ jù kan lọ. Bí kan bá jù kan nílé Olofa mọ́jọ ogun ní dálẹ̀ nílé bàbá rẹ̀. Ọlágòkè Akíntúndé o. Máa gbọ́run sọ̀run rẹ̀. Òkú olówó ọdún méje. Òkú ìwọ̀fà oṣù mẹ́fà. Òkú ọlọ́mọ àṣeṣe túnṣe. Òkú ọlọ́mọ àṣeṣe túnṣe. Èní ló pé 25 years tí Isaac Ọlágòkè ọmọ Akíntúndé ti filé ayé sílẹ̀. Ọ̀run dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kó délẹ̀ fẹ́yàn rẹ̀. Àwọn ọmọ rẹ̀ àti gbogbo àwọn ọmọ rẹ̀ náà ṣe ìrántí rẹ̀. Wọ́n ní bàbá wa máa gbọ́run sọ̀run rẹ̀ o. Ọlágòkè bàbá wa o máa gbọ́run sọ̀run rẹ̀. Isaac bàbá wa o máa gbọ́run sọ̀run rẹ̀. Iwájú tó dojú kọ máa ní bàjẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ ó máa ní dàrú láíláí. Ọlágòkè bàbá wa o máa gbọ́run sọ̀run rẹ̀. Àtàǹpàkò sí máa láwọ́dì lágbà o. Etí ò sí lórí má lórí bá dà pọ̀lá. Ìgèdè ò sí lẹ́nu ẹ̀yìn bí ìṣáná. Bàbá wa ti filé ayé sílẹ̀ ní ló pọ́dún márùndínlọ́gbọ̀n. Gbogbo ẹbí rẹ̀ ní ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbogbo àwọn ọmọ rẹ̀ Káyọ̀dé, Fúnkẹ́, Fọlákẹ́, Bímbọ́, Láwùmí, Jíbọ́lá, Mọ́jí àti Bíọ́lá gbogbo wọn ní ṣe dárò rẹ̀. Wọ́n ní bàbá wa ò lè gbàgbé rẹ̀. Ipò bàbá nílé ayé ọmọ kì í ṣe kéré mi rárá. Abiyamọ abọ̀ jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ níjọ́ ògúnlé. Abiyamọ tí fojoojúmọ́ gbọ́tọ̀mọ. Mẹ̀bí gbogbo wàhálà bàbá nílé ayé. Ṣebí kọ́mọ bá lè jẹ́ èèyàn. Kọ́mọ bá lè lálùyọ nílé ayé ni. Abiyamọ tòótọ́ lọ nílẹ̀ yé ní ló pé 25 years. Gbogbo àwọn ọmọ rẹ̀ gbogbo wọn ní ṣe dárò rẹ̀. Wọ́n gbówó ní ká jẹran pẹ́lẹ́nu àmúfọ̀nà fún ni ó jẹ́ rárá. Isaac ẹni tá a bí ní 16th of August 1937 tó dolóògbé ní 26th of June 2001. Máa gbọ́run sọ̀run rẹ̀. Iwájú tó dojúkọ ò ní bàjẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ ò ní bàjẹ́ láíláí. Ọlágòkè ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Nítorí pọ̀ sí nílé ayé mọ́ká mọ́sẹ̀ rántí rẹ̀. Olúyọ̀lé ọmọ àjòrò sùn. Máa jẹ gbíyó máa fi karamu fọ́rimu. Ìbàdàn májà tó ṣe títí tán ìkara wájú lẹ́rú. Àròlú owó ọmọ rẹ́gùn kékeré sì máa délé ọkọ. Ìbàdàn ẹ̀mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀gọ̀. Ogun kan jàjàjà kókó bá dẹ̀rí olórí ológun làwọn baba ńlá baba yín. Ogun kan jàjàjà
Ìbàdàn lẹ̀ ọmọ àjàmájẹ̀bi Ìbàdàn ìlú òjò ìlú àjàyí ìlú ìbíkúnlé ìlú ògúnmọ́lá ìlú látòṣà àsùnbíàrò àgbàlá àbíkúnlé ti tó kòkó ó sáré àgbàlá àbíkúnlé jókòó bá bẹ́ẹ̀ lòmíì lọ mo ní Ìbàdàn májà bí ìtọ́jọ́ kíní kan bẹ́ẹ̀ bá mi rí wọn ẹ ò lè máa wà dá wọn bẹ́ẹ̀ bá máa wà dá wọn ẹ ò lè máa yí ní ike bẹ́ẹ̀ bá tún wá máa yí ní ike ẹ ò lè máa yí ní padà láíláí ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo yín mu àṣejì rẹ̀ ń lomi abòmúbù wẹ̀ nílé Ìbàdàn nílé Olúyọ̀lé gangan ni Ìbàdàn ní dákàlùkàn ò tẹ gbòǹgbọ̀nà sómi sùúrùsù Ìbàdàn mẹ́rù ẹrù rẹ̀ náà ń mẹ́rù lójú ogun Ìbàdàn oníbánisọ̀rẹ́ àìmúnilọ sójú ogun ọmọ Olofa mọ́jọ lọ́lọ́mí ò máa bí sùjọ́ kan ọmọ pínre láàrẹ búre ikọ̀ gbọ́dọ̀ jù kan bí kan bá jù kan nílé Olofa mọ́jọ ogun ní dálẹ̀ nílé bàbá rẹ̀ ọmọ jàkànjàkẹ́ yámíjà Olofa nílé Ọlálọ́mí ó sojú tani ó sojú ebè lálà ó sojú poro nínú oko ó sojú àgbélẹ̀ yàrá rẹ̀ ó sojú àtìrò bólóko dọ́gba ìbá sojú olóko ìbálá àwọn nílé Ọlálọ́mí ọmọ alùkóso Olofa ẹgbẹ̀je alùbẹ̀bẹ̀ Olofa ẹgbẹ̀fà alùkíríkì jígí Olofa ẹgbẹ̀dínlógún akébàjẹ́ lọ́bọ̀ ọmọ Olofa mọ́jọ jẹ́ fún ló fi jẹ́ pẹ́rúmọ́ lákájọ́ ọmọ lọ nílé bàbá rẹ̀ gangan ni ọmọ tí a ló lọ́lá tí a ló lóhun àṣàìmọ̀ oró àṣàìmọ̀ pé àṣàìmọ̀ kí mama ìdórí àgbà kodò nílé bàbá tó bí ọlọ́mọ ètè pẹ́ẹ́pẹ́ẹ́ tí mo wọlé ẹ̀wọ̀n bá rí ẹlẹ́jọ́ mọ́ ọmọ Ọlálọ́mí ó ní bí mo bá wáyé nígbà ẹgbẹ̀je ọmọ Ọlálọ́mí nìyẹn mo bá wáyé nígbà ẹgbẹ̀fà Ọlálọ́mí bàbá mi ni ó tún mi bí Adunni lèmi jó lówó fújà ọmọ akitì olóòmọ kìtìkìtì àbájá màá sún olùfẹ́ kó sì máa sinmi gbórílẹ̀